let me use this medium to appreciate each and every one of you who are following us, who are praying with us, who are encouraging us. I pray that the blessings of the Lord will continue to abide with you in the name of Jesus Christ. Last week, we have come to the concluding part of Do Not Hinder Me. And I want to pray that the blessings that you have received will be permanent with you in the name of Jesus Christ. People of God, I would like us to start another topic this morning, which is very powerful, and it will be a great blessing to your life. As you are following us by the Spirit of the Lord, you will not miss your miracle in the name of Jesus Christ. Please let us pray. Our Father, we thank you this morning. We honor you. Father, we are grateful for your blessings in our lives. Thank you over our family. Thank you for all that you are doing in our lives. Father, come and accept our thanks in the name of Jesus. I ask you, Lord, to bless us miraculously, and for everyone that will be listening to your word through me, that they will testify to your goodness in the name of Jesus. Father, come and speak to your people, and let everyone be blessed. In the name of Jesus Christ, we have prayed. Amen. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run látinú ìwé Philippians chapter 2. I would like to read from verse 6 through 8. Ìwé Fílípì orí ìkejì. Mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run láti ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ ìkẹjọ. Bíbélì sọ wípé ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe ní àwòrán ènìyàn. Nígbà tí a sì ti rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí di ojú ikú, àní ikú orí àgbélébùú. Ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi, àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí ẹ mọ̀. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí ẹ gbàgbọ́. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí ẹ pòǹgbẹ fún. Gbogbo àwọn nǹkan tí mò ń dárúkọ yìí, tí mo fẹ́ kí ẹ mọ̀, tí mo fẹ́ kí ẹ pòǹgbẹ fún, tí mo fẹ́ kí ẹ gbàgbọ́, ó ṣe ni láàánú wípé Sátánì kò fẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n. Sátánì kò fẹ́ kẹ́ ẹ gbà wọ́n gbọ́. Sátánì kò fẹ́ kẹ́ ẹ lépa ẹ̀. Sátánì kò fẹ́ kí ẹ pòǹgbẹ fún wọn. Nígbà tí a ka ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Fílípì yìí, a rí àwọn nǹkan tí Kristi jẹ́. Òtítọ́ ni wípé Jésù Kristi kìí ṣe ènìyàn. Jésù Kristi olùgbàlà aráyé ni. Àwa jẹ́ ènìyàn, ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run nínú ayé wa àti ìrí Ọlọ́run nínú ayé wa, a lè dàbí Jésù, a lè ṣe bí Jésù, a lè ro èrò bí ti Jésù. Nígbà tí a ò bá pàdánù ìrísí Kristi, nígbà tí a ò bá pàdánù ẹ̀mí Kristi èyí tó ti fi sínú wa. Ọlọ́run ń wò wá bí ó ti ń wo Jésù nígbà tí Jésù Kristi Olúwa wà nínú ayé. Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa bí ó ti ń retí látọ̀dọ̀ Jésù Kristi nígbà tí Jésù wà nínú ayé. Ọlọ́run ó gbẹ́kẹ̀lé wa bí ó ti gbẹ́kẹ̀lé Jésù nígbà tí ó wà nínú ayé. Bẹ́ẹ̀ gbọ́ àwọn nǹkan kan, Jésù Olúwa náà ní àwọn àkókò tó fi ń dàgbà, ṣùgbọ́n Jésù Kristi òun ò kì í ṣe àwa, nítorí pé nípa ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin ni wọ́n bí àwa, ṣùgbọ́n a bí Jésù láti pasẹ̀ ẹ̀mí. Àwọn nǹkan tí Ọlọ́run wà ń retí láti ọ̀dọ̀ wa yìí, òun ni Sátánì ò fẹ́ káwa ó mọ̀,
òun ni Sátánì ò fẹ́ káwa ó gbàgbọ́, òun ni Sátánì ò fẹ́ ká pòǹgbẹ fún, òun ni Sátánì ò fẹ́ kí á lépa. Àwọn nǹkan yìí ni mo fẹ́ sọ fún àwọn àkókò díẹ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn nǹkan tí Jésù ní, àwọn nǹkan tí Jésù jẹ́, Ọlọ́run fẹ́ kí àwa náà ní, Ọlọ́run fẹ́ kí àwa náà jẹ. Sátánì ò fẹ́ ká ní, Sátánì ò fẹ́ ká jẹ. Nígbà tí ẹ bá ń gbàdúrà, tàbí nígbà tí a bá ń rin ìrìn àjò ìgbàgbọ́, tàbí nígbà tí a bá ń rin ìrìn àjò wa sí ìjọba Ọlọ́run, a gbọ́dọ̀ mọ àwọn nǹkan wọ̀nyí tí a gbọ́dọ̀ ní, tí a gbọ́dọ̀ pòǹgbẹ fún, tí a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Torí gbogbo ẹni tí kò bá ní àwọn nǹkan wọ̀nyí, olùfẹ́, kò ní lè wu Ọlọ́run. Ẹni tí ò bá ní àwọn nǹkan wọ̀nyí kò ní lè gbé ìgbé ayé tó nítumọ̀. Ẹni tí ò bá ní àwọn nǹkan yìí kò lè ṣe àṣeyọrí nínú ìgbàgbọ́. Ẹni tí kò bá ní àwọn nǹkan wọ̀nyí, ọjọ́ tó bá ti kú tán bá ti fi eérú fún eérú, tán fi erùpẹ̀ fún erùpẹ̀, ìgbé ayé rẹ̀ máa pin, gbogbo nǹkan rẹ̀ máa pin. Irú ẹni bẹ́ẹ̀ òun ó máa retí ikú kejì, nítorí pé kò ní àwọn nǹkan tí Jésù ní, torí pé ìgbé ayé rẹ̀ ò dàbí ìgbé ayé Jésù ti dà, nítorí pé kò jẹ́ nǹkan tí Jésù jẹ́, tí Ọlọ́run sì ń retí pé kí àwa náà kò jẹ́. So mo fẹ́ bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní òní, níbi tí a ti ka Bíbélì. Ẹni tí ó jẹ́ àwòrán Ọlọ́run, Jésù kì í kàn ṣe ẹnikẹ́ni, ó jẹ́ àwòrán Ọlọ́run gẹ́gẹ́ bí àwa náà ti jẹ́ àwòrán Ọlọ́run. Jésù yìí kò wá kà sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. Opportunity ńlá nìyí fún Jésù láti bá Ọlọ́run dọ́gba nígbà tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé, ṣùgbọ́n kò kà sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. Irú ìgbé ayé wo nìyí? Èyí tí Jésù Kristi ń gbé, tí àwa náà ń retí, tí Ọlọ́run ń retí kí a gbé. Ìgbé ayé tí Kristi gbé ń bì yìí, ó ní ìgbé ayé ìrẹ̀lẹ̀. Nínú ìbí Kristi, a rí ìgbé ayé ìrẹ̀lẹ̀. Nínú ayé Kristi, a rí ìgbé ayé ìrẹ̀lẹ̀. Nínú ikú àti àjíǹde Jésù Kristi, a rí ìgbé ayé ìrẹ̀lẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ jọ̀wọ́ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Ẹ má fi ojú lásán wo ọ̀rọ̀ ìrẹ̀lẹ̀, torí kìí ṣe gbogbo ènìyàn ló lè ní ìgbé ayé ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀ ó jinlẹ̀ ju ká máa dọ̀bálẹ̀ tàbí ká máa kúnlẹ̀ fún àwọn ènìyàn lọ. Ènìyàn lè máa kúnlẹ̀ gẹ́gẹ́ bí àṣà, ènìyàn lè máa dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ìṣe, ṣùgbọ́n kó má ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Gbogbo tí ènìyàn fi máa gbéraga láyé, òun ló ti wà nílẹ̀ fún Jésù Olúwa. Ó bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n Jésù Kristi kò gbé ìgbé ayé ìgbéraga, ó gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. A dá ìfàmì òróró yàn lu Jésù Kristi Olúwa lórí. Acts of Apostles chapter 10 verse 38. Gbogbo ìfàmì òróró yàn ọ̀run àti ayé ń bẹ lórí ẹ̀, òun gangan ní ìfàmì òróró yàn. Ṣùgbọ́n bí wọ́n ti dá ìfàmì òróró yàn yìí tán kọ̀ǹfàmù ẹ̀ tán, Bíbélì sọ wípé Jésù wá jáde, ó ń kiri sóore. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá come across clip yìí, wọ́n dá ìfàmì òróró yàn sí Jésù Kristi Olúwa lórí. Jésù ò lọ ra kámpù kí ó wá máa pe àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀ kó máa ti àwọn èèyàn tìkùtì. Mo tiẹ̀ gbọ́ wípé àwọn pásítọ̀ kan wà tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ wà lórí ìkúnlẹ̀ láti bá wọn sọ̀rọ̀ ni. Ẹ kẹ́kọ̀ọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Bí wọ́n ti ń da ìfàmì òróró yàn sí Jésù lórí, Jésù ò sọ pé kán wá bóun, òun gangan ní lọ bá wọn. Òun ló ń lọ bá wọn ìgbé ayé ìrẹ̀lẹ̀. Now please, I want you to listen to this in the Greek translation. The words humility and meekness can be used interchangeably. Yes, it can be used interchangeably. Humility and meekness. Ọkàn tútù, ìrẹ̀lẹ̀, a lè lò fún ara wọn. But wá gbọ́, humility is defined as submissiveness. Humility
is defined as submissiveness. Submissiveness. It is not thinking less of yourself, but thinking of yourself less. Kì í ṣe pé kẹ́ ẹ máa ro ara yín bí aláìjẹ́ nǹkan kan. Kì í ṣe pé kẹ́ ẹ máa ro ara yín bí aláìníláárí. Kì í ṣe pé kẹ́ ẹ máa ro ara yín bí aláìlera. Kì í ṣe kí ẹ máa ro ara yín gẹ́gẹ́ bí ẹni tí ò wá sáyé tó nítumọ̀. Ṣùgbọ́n thinking of yourself less. Ẹ má máa ro ara yín ju bí ẹ ti jẹ́ lọ. Ẹ mọ̀ pé ẹ̀yin náà ní Olúwa kan ní ọ̀run. Ẹ máa gbé ìgbé ayé yín pẹ̀lú ìbámu pẹ̀lú àlàkalẹ̀ Kristi. Ẹ máa gbé ìgbé ayé yín bí ẹni tó ń kóra ẹ̀ ní ìjánu, bí ẹni tó ní gbèdéke. Ẹ máa gbé ìgbé ayé yín gẹ́gẹ́ bí ẹni tó náà ní ẹni tí yóò jábọ̀ fún. Ẹ máa ṣòdiwọ̀n ìgbé ayé yín. That is a life of humility. Now, it is a posture of heart that exalts God and places others above self. Yeah. Ọkàn tó ń gbé Ọlọ́run lárugẹ, ọkàn tó ń gbé Ọlọ́run sókè, ọkàn tó ń gbé ọmọnìkejì sókè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń lo ẹnu láti já ọmọnìkejì bọ́, kì í ṣègbé ayé ìrẹ̀lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé ọmọnìkejì lè ṣe rere, kì í ṣẹ̀mí ìrẹ̀lẹ̀. Àwọn kan tiẹ̀ tó fọ́nì, wọn gbàgbọ́ nínú ọkọ wọn gan, wọn gbàgbọ́ nínú aya wọn gan, wọn gbàgbọ́ pé ọmọ àwọn lè fún àwọn ní ìmọ̀ràn tó ṣètẹ́wọ́gbà. Ìgbé ayé ìrẹ̀lẹ̀ ni a rí nínú ìgbé ayé Jésù. Òun ló fi lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rìnrìn àjò àyànmọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rìnrìn àjò ìgbàgbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rìnrìn àjò ògo, ẹ jẹ́ ká bẹ Ọlọ́run gidigidi fún ẹ̀mí ìrẹ̀lẹ̀ irú èyí tó wà nínú Jésù Kristi, ẹni tó jẹ́ àwòrán Ọlọ́run tí ó sì bá Ọlọ́run dọ́gba, ẹni tó jẹ́ àwòrán Ọlọ́run tó bọ́ ògo rẹ̀ sílẹ̀ ní ọ̀run. Ó mú àwọ̀ ìránṣẹ́, ó wá mú àwọ̀ ìránṣẹ́, ó wá mú àwòrán ènìyàn, ó gbé àwòrán ènìyàn wọ̀, òun náà ń ṣe bí ènìyàn, ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run. Àwa rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó tẹ ara rẹ̀ ba títí di ojú ikú orí àgbélébùú. Jesus Christ, the perfect example of humility. Jesus Christ in his birth, we can see him as a perfect example of humility, as he gave birth to our first son and wrapped him in swaddling clothes and laid him in a manger. This is Jesus, King of Kings, Lord of Lords. We can see he was given birth to in a manger. Jesus, though the King of Kings, chose to be born in the lowliest of places, a manger. This reveals the humility of his incarnation. Abínibùjẹ ẹran, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, aláṣẹ láyé, aláṣẹ lọ́run. Ó gbà láti gba ìbí ìrẹ̀lẹ̀ wá sáyé ní ibùjẹ ẹran. A rí àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ nínú ikú Jésù. According to John chapter 11, John chapter 10 verse 11, I am the good shepherd. The good shepherd lays down his life for the sheep. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere ó fi ẹ̀mí rẹ̀ kalẹ̀ nítorí àwọn àgùntàn. This is perfect example of humility. He willingly laid down his life, not because he was forced, but out of love and humility. Ikú tí Jésù kú, àwọn ọ̀daràn ni wọ́n máa ń kú kú orí àgbélébùú, ṣùgbọ́n Jésù gbà láti lọ kúrú ikú yẹn nítorí ìfẹ́ tó ní sí aráyé, kìí ṣe nítorí ìfẹ́ nìkan àti nítorí ìrẹ̀lẹ̀. Ó yọ̀ǹda ayé rẹ̀. He was not coerced, he was not forced, but he willingly surrendered himself. Ohun kan ìkẹta, in his earthly ministry, John chapter 3 verse 14 and 15. Now that I, your Lord and teacher, have washed your feet, you also should wash one another's feet. Jesus took the position of servant
and demonstrated humility by washing his disciples' feet. Please, Jesus is calling us to do the same. Nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù, àrí ìrẹ̀lẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. Ó máa ran ayé wa lọ́wọ́. Ó máa jẹ́ ìbùkún fún wa. Ó máa jẹ́ ọ̀nà àbáyọ láti mú ètò àti ète Ọlọ́run ṣẹ. Bí Kristi bó ti jẹ́ Ọlọ́run tó, bó ti ní àwòrán Ọlọ́run tó, ó ní gbogbo àmúyẹ láti bá Ọlọ́run dọ́gba. Ṣùgbọ́n ó ka ara rẹ̀ sí ènìyàn bí irú tiwa láti wá jẹ ìyà, láti wá kú, láti wá ṣe iṣẹ́ ìgbàlà ènìyàn. Ìrẹ̀lẹ̀ tó ga jù nìyí. Kí ẹnìkan kúrò láti Amẹ́ríkà kó náà bọ̀ wá sí Nàìjíríà. Nàìjíríà tó wá tó ń bọ̀ yẹn náà, àwọn missionaries, yes, let me use the missionaries as an examples. Àwọn missionaries kan wá láti ìlú ọba, wọ́n wá sí ilẹ̀ Nàìjíríà níbi tí omi tí ó wà ní Nàìjíríà tí ò ti bá wọn lára mu. Afẹ́fẹ́ wa kò bá wọn lára mu. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí kò bá ara tiwọn mu torí wọn sí nínú sísítẹ̀mù wa. Irú ìgbé ayé ìrẹ̀lẹ̀ kan nìwọ̀nyí náà. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ká gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. Mò ń gbàdúrà fún yín. Mò ń béèrè fún orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ nínú ìdáwọ́lé gbogbo. Ká lè gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pẹ̀lú àwọn ọkọ wa. Ká lè gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pẹ̀lú ìdílé wa. Ká lè gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ sí àwọn òbí wa. Ká lè gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ sí àwọn ọ̀gá wa. Ká lè gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ nínú ìjọsìn wa sí Ọlọ́run. Ká lè gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ kí ètò ayé wa kó bá lè bá ètò Ọlọ́run mu. Olúwa yóò fún wa ní orí ọ̀fẹ́ yẹn. Olúwa yóò fún wa ní orí ọ̀fẹ́ yẹn. Olúwa yóò fún wa ní orí ọ̀fẹ́ yẹn. Ẹ má gbàgbé ibi tí mo ti bẹ̀rẹ̀. Àwọn nǹkan wọ̀nyí Sátánì ò fẹ́ ká ní. Àwọn nǹkan wọ̀nyí Sátánì ò fẹ́ ká mọ̀. Àwọn nǹkan yìí Sátánì ò fẹ́ ká gbàgbọ́. Àwọn nǹkan wọ̀nyí Sátánì ò fẹ́ ká pòǹgbẹ rẹ̀. Torí Sátánì mọ̀ wípé ibi tí ayé gbogbo ènìyàn ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ó ní ìrẹ̀lẹ̀. Àwọn tí ò bá ní ìrẹ̀lẹ̀ wọn ò lè gbà kí Jésù máa darí ayé àwọn. Ohun tí ìgbàgbọ́ sì túmọ̀ sí òun ni wípé máa darí ayé mi. Èmi ó jẹ́ number 2, ìwọ Ọlọ́run máa jẹ́ number 1. Ó pè fún ẹni tó bá nírẹ̀lẹ̀ láti gbà láti wà ní number 2. Ọlọ́run ló máa ń wà ní number 1 ayé gbogbo àwọn tó bá ti ní ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀ is a general acceptable life to every human being. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, it's a virtue that cannot be found just anywhere. Ẹ jẹ́ kí a gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú ara wa, pẹ̀lú àwọn ìdílé wa, níbi iṣẹ́ wa, níbi gbogbo. Ká gbé ẹ̀mí ìgbéraga sọnù torí ìgbéraga ọ̀tá Ọlọ́run ni. Ìgbéraga àti ìrẹ̀lẹ̀ ò lè dúró nínú ọkàn kan. It's either kí ìgbéraga ó máa wà nínú ayé ènìyàn, kí ìrẹ̀lẹ̀ ó má sí, tàbí kí ìrẹ̀lẹ̀ ó wà, kí ìgbéraga kó má sí. Àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú yín, yóò sì dára fún yín. A máa pàdé ní episode 2. God bless you in the name of Jesus Christ. Shalom.